ikú máa lówó lé ọlá, ikú máa lówó lé ọlá, ikú máa lówó lé ọlá sọlé ọlá dáwòrò. Ikú máa lówó lé ọlá, ikú máa lówó lé ọlá, ikú máa lówó lé ọlá sọlé ọlá dáwòrò. Tí kò bá fi ṣe ikú dádì mi ni bàbá mi wà Àbísọ́lá Ọláyíwọlá. Rádaràdà lára làmòdì ẹ̀sùn ẹja fún àtúnṣọ kòkòrò lẹ́nu. ọkọ mi dákun má ṣe ronú mọ́, ọmọ olúmọ aláìlú dákun má ṣe bínú. ohun tí dáàdì ṣe fún ẹ èmi ṣàní mo ṣe, àròpin ní tènìyàn ṣíṣe ní tọlọ́hun ọba. ọkọ mi dákun má ṣe ronú mọ́. ọkọ mi dákun má ṣe ronú mọ́. olólùfẹ́ mi kò dèrò mi ò ronú, mo kàn ń wòye pé ká lọ bẹ dádì ni káwé nìkan lẹ́bi yín tá sọ̀rọ̀ tí wọ́n á gbọ́. torí pé èèyàn mẹ́ta ò ní lè dún méjì méjì, balùwẹ̀ tẹ́rí yẹn kò lè gbá mọ́tò. jẹ́ ká rìn bó ṣe tọ́ kó rí bó ti yẹ kó, jẹ́ ká rìn bó ṣe tọ́ kó rí bó ti yẹ kó rí, jẹ́ ká rìn bó ṣe tọ́ kó rí bó ti yẹ kó rí. ọ̀rọ̀ dádì mi kò tó ń tayà dá sí i, bàbá tó kọ̀ mí lọ́mọ kí ni mo wà tẹ́. èmi kankan ní bàbá mi ò ní bàbá rárá, ó kàn wá dùn mí pé mo ti ṣe sí mọ́mì mi. òtítọ́ ni mọ́mì ò sí lọ́dọ̀ dádì mi mọ́, olè onítìdí mẹ́jọ rẹ̀ lọ́rọ̀ dádì mi. tí bá bèrè lọ́wọ́ wọn kí ni mọ́mì ṣe, ọ̀rọ̀ burúkú tó mú mi sá fún mọ́mì mi ní dádì máa ń sọ ìyẹn fún mi nígbà yẹn. mọ́mì mi tún pè mí wọ́n ní kò rí bẹ́ẹ̀ o, mi ò gbọ́ sí wọn lẹ́nu, mo kọ́ wọn ní màmá. ó ṣẹ̀ṣẹ̀ wáyé mi ní Kúdírátù o, ó ṣẹ̀ṣẹ̀ wáyé mi ní Kúdírátù o, pé wà burúkú inú wọn náà fi lé mọ́mì mi lọ. èèyàn tó wúrú ìwà èyí sọmọ rẹ̀ o, ó lè wúrú èyí sára kọ́wọ́ sí mọ̀lẹ́bí. mo kàn ń wòye kárí ìyọnu wọn ni mo ti dáàdì ṣe, mo mọ̀ pé kò bójú mu. àwọn ọmọ bíi tí mọ́mì gbé ká lọ bẹ mọ́mì wa, kábẹ́ dáàdì kábẹ́ mọ́mì kó lè tán síbẹ̀. kán fi ìdùnnú fún mi àwọn kó bófin Ọlọ́run mu. òun máa ìdá má jẹ́ ká lọ sọ́dọ̀ bàbá yẹn jà. wo Kudirat gbogbo nǹkan tẹ̀ ń sọ látàrí olùgbọ́ ọmọ fẹ́ jẹ́ ká wá ẹnìkan tó bá dàgbà nínú fámìlì ká lè jọ lọ́ọ́ jáde ní bọ́ọ̀sì. mọ́mì wa mo ti gbọ́ làpọ̀ lórí ẹbí, àwọn náà lè bá wọn sọ̀rọ̀ tí wọ́n á gbọ́. Sàlámù àlékún gbogbo lé pátá mo kí ẹ kú ìjókòó látẹ̀kàn o. ayọ̀lẹ̀ máa bá nílé tẹ̀ bá padà sílé. ayọ̀lẹ̀ máa bá nílé tẹ̀ bá padà sílé o. ayọ̀lẹ̀ máa bá nílé tẹ̀ bá padà sílé. àwọn ọmọ wa tán torí wọ́n ṣe kìrà kìtà. àwọn ọmọ wa tán torí wọ́n ṣe fìsàn lálùbáríkà o. lọ́dún oníṣẹ́ ńlá wọn lálùbáríkà o. lọ́dún oníṣẹ́ ńlá. àmọ́ àjọlá ó sẹ̀mí gan. wàláì ó sẹ̀mí gan. tí Kúdírọ̀ fi lóyún. wàláì ó sẹ̀mí gan. sówó ẹ̀ kò lè jáde ni. wàláì ó sẹ̀mí gan. olórí ẹbí dákun má ṣe bínú o. tí mo bá ṣe forí jì mí mo ti túbà. ọmọ tó bá ní ìyá lókù tóun fẹ́ jẹ ẹ jẹ́ ká fún ní ìyá kó lè mọ ìwò ń ta ní. oyún tó gbé wá òun kọ́ ló bí mi nínú. ọmọ wọ́ọ̀t mi ìyẹn láàrin olówó mo ní kó fọlọ́wọ́ kó má bọ́ lọ́sì tán kò sì máa ń ràn ká má lọ kó sì ràn mí tó bá jẹ́ ìka kan ní òní jẹ́ ká rọrùn wọ̀ wọ́n ní káàkiri sí gbó ká má rí mọ́ láyé èmi ò lè gbà kọ́ ọmọ mi dáyà lágbe kò sẹ́bẹ̀ tán lè bẹ̀ ni èmi ò ní gbọ́. ọ̀rọ̀ lẹ́gbọ́ tó sọ sílẹ̀ yẹn. ọ̀rọ̀ lẹ́gbọ́ tó sọ sílẹ̀ yẹn o. ọ̀rọ̀ lẹ́gbọ́ kí lẹ fẹ́ ṣe sí. ọ̀rọ̀ lẹ́gbọ́ tó sọ sílẹ̀ yẹn o. ọ̀rọ̀ lẹ́gbọ́ kí lẹ fẹ́ ṣe sí. tí ò bá nídìí kọ́ obìnrin jíjẹ́ kú mọ́lú ó lè jẹ́ kó ti gbọ́rọ̀ yín yé kán láì dání. tipa mẹ́sìn lodò tipa ò ní fún lómi mu ni. èmi gan ò lè gbà kọ́mọ mi bá dàgbé lọ kò lè bá yín ṣe lówí ọ̀rọ̀ tí bẹ́yìn yọ. mo rò pé ti gbọ́ gbogbo tó sọ sílẹ̀ yìí o. ọ̀rọ̀ lẹ́gbọ́ tẹ pàṣẹ fún jalọ nìyẹn. ọ̀rọ̀ lẹ́gbọ́ kí lẹ fẹ́ ṣe sí. ọ̀rọ̀ lẹ́gbọ́. béèyàn bá ti jẹ dòdò sójà má sòdòdò èwo ni ká jẹ dòdò ká ti gbàgbé pa sòdòdò. olórí
àforítì ni orí tẹ̀tí wá fẹ́ máa bó àforítì ni orí tẹ̀tí wá fẹ́ máa pa látọjọ́ yìí tí mo ti fi ṣe bá a bọ̀ ṣé kò wá yẹ kí n ti aláàánú wọn lẹ́ni tó ṣí pa ìyẹn láráyé ń gbé ó sì pa mi ó ga mi ò rẹ̀ ní gbé mi sókè tóbi bá ti kú ó ti lọ mi bàbá kú yẹn irọ́ ni wọ́n pa o nínú iṣẹ́ yìí níyàwó tún wá dé sí ìyàwó àjẹṣe bí bọ̀dà mi ni ìyàwó wa wọ̀ sọ ṣe bí sísá mi ni mo sì mọ kọ́ndíṣàn àwọn tó bí mi owó sùúrù mi kò tiẹ̀ yẹ kó dọ́dọ̀ wọn ẹ̀sánù tá fẹ́ ṣe ìyẹn lọ́sẹ̀ tó bọ̀ o mi ò sanwó sùúrù mi ó tó yóò sùn mi bóyá kí n dúró dásìkò mi ẹni ọlọ́run bá ní àdí pòfẹ́sọ̀ lọ́la tó bá ṣe gìtà lóko wá di pòfẹ́sọ̀ tọ́nà bá ní máa kàwé máa kà lọ́jọ́ wá. márẹ̀rọ kéré mọ́ ọ̀làdára ọlọ́run tó dá wa tí kò ká dára wa ohun tẹ̀dá fẹ́jẹ́ láyé kò ní sáì jẹ́ omi tẹ̀dá yóò mu kò ní kọjá ẹnu ohun tó dá wa ó ti kò ká dára wa. ohun tó dá wa ó ti kò ká dára wa. ṣé wọ́n gbọ́ tèmi? ọkọ mi. wọ́n gbọ́ tèmi? ọkọ mi. kí ló fẹ́ sọ? aya mi. kí ló fẹ́ sọ? aya mi. onímọ̀ràn ẹni àyà ẹni jẹ́ olùkú ẹni lọ́kọ̀ ẹni jẹ́ fún mi nímọ̀ràn èyí tí mo tún lè mú lò bóyá ọgbọ̀n mọ̀ tàbí méjì máa rí kọ́ níbẹ̀. èmi ò nímọ̀ràn kan èyí tí mo lè gbà ẹ́ tójú èyí tí mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ ìfẹ́ mi ìwọ láyọ̀ ọkàn mi mo ṣàdéhùn pé gbogbo tí mo bá ní ni wọ́n fi fún ẹ kí wọ́n lè jẹ́ nìyàn mọ́tò mi tí dáàdì mi ra fún mi jẹ́ káwé ní tíra kémi kówó yẹn fún ẹ kí ni ẹsẹ̀ mọ́tò dání tá ò lè jẹun kánú mo lọ lé ìwé kémi dúró sí ilé ni olórí nìyẹn ọlọ́run ní sọ ẹ́ dìrù bọ́lámọdé wà á tó mi ní tèmi ìfẹ́ mi ayọ̀ mi ó ní tèmi torí ohun tí mo ní ìwọ ló ní ohun tí wọ́n bá ní èmi ni mo ní. alihamdulilayi mo máa dúpẹ́ òré tọ́lá ṣe ó máa tọpẹ́. alihamdulilayi mo máa dúpẹ́ òré tọ́lá ṣe ó máa tọpẹ́. tọ́lọ́hún bá sórí ọpẹ́ ló ń fẹ́. tọ́lọ́hún bá sórí ọpẹ́ ló ń fẹ́ ìgbòho ìgbòbí ló jẹ́ mọ́pẹ́ wá òwe tọ́lá ṣe àjẹjẹ tán òwe tẹ́nìyàn bá ṣe bóyá láṣẹ pẹ́. alihamdulilayi mo máa dúpẹ́ òré tọ́lá ṣe ó máa tọpẹ́. music edu sani mo kà ní yunifásitì mo ti di professional nínú olórin mo ti di professional nínú educator sanopẹyẹ tó jà láwùlọ pẹ̀lú ìyàwó mi kádúpẹ́ lọ́wọ́ ọ̀run tí ò jẹ́ kórí ó bọ́ tí ó bá sí tàǹlà òní tó fún mi láyà rẹ̀ tí ó bá sí tìyàwó mi bóyá bá ti tán. alihamdulilayi mo máa dúpẹ́ òré tọ́lá ṣe ó máa tọpẹ́. ọkọ mi mo bá ẹ yọ̀ lọ́jọ́ òní ayé òkí kọ́láṣẹ́tì ìyẹ̀kú iṣẹ́ ọdún mẹ́rin tó ti yàn kò já sásán first class ló bá jáde ẹ bá wa dúpẹ́ ẹni tọrọ pé kò lè pàgọ́ kọ́lé ẹ lọ́rìnrìn. alihamdulilayi mo máa dúpẹ́ òré tọ́lá ṣe ó máa tọpẹ́. ó bá mi jìyà kúdìrọ̀ wá jẹ́ sí ọwọ́ ẹ̀ ìyá ẹ̀ nílé mi kúdìrọ̀ kò ní gbé. alihamdulilayi mo máa dúpẹ́ òré tọ́lá ṣe ó máa tọpẹ́. mo ṣèlérí àyà mi bí o máa ní wò ta ìwọ́n tó ṣe bẹ́ẹ̀ tó jìnnà ni màá wò lójú. alihamdulilayi mo máa dúpẹ́ òré tọ́lá ṣe ó máa tọpẹ́. my dear mo gbọ́ advert kan yẹn lórí tv wọ́n ló ní the professional musician tí wọ́n lè dá lọ́lá bóyá kò dé lọ síbẹ̀ ọlọ́run lè ti bẹ̀ ṣe wá lóore o. àsàlámù aláìkùm tá mò ń wò yìí. wàlẹ́kùn sálámù ẹ fi kalẹ̀ síná fi kalẹ̀ síná aládìsá mi àbí wọ́n lọ lórí ká sọ wípé ó yege. èmi máa ní mo gbé gòkè jùlọ
jẹ́ ká tiẹ̀ fi yẹn sílẹ̀ kí ló wá sí níbí. èmi ni mọ́nìjà ilé iṣẹ́ yìí, èmi ni màsáì pépà tí wọ́n fi gbé e ga. Káfáyàtù yìí àbí ìwọ kọ́, Káfáyàtù o àbí ìwọ kọ́. Àsọjú máa tún ra rí òwe Yorùbá mi bí mo ṣe fojú kan ẹ lára mi tún yá gágá. Bálẹ̀ ẹ̀ ń kọ́ o pẹ̀lú ọmọ ẹ, bálẹ̀ ẹ̀ ń kọ́ pẹ̀lú ọmọ ẹ. Ọmọ mélòó ló ti bí ìfẹ́ mi àkọ́kọ́? mi ò tí ì ládé lórí débi má bímọ, mi ò tí ì ládé lórí débi má bímọ. bí mo ṣe níṣẹ́ lọ́wọ́ ajá kì í fàyà. ẹ̀ẹ̀mejì mo lọ Mẹ́kà mo ti kọ́lé kan, mọ́tò méjì ni mo ń lò tí mo gbé jáde. àwọn òbí mi ń bínú pé mi ò mọ̀kọ́ wálé, pé bí mo ṣe lówó lọ́wọ́ sí mi ò rẹ́ni fẹ́ni. mo máa sọ fún wọn wípé ìfẹ́ mi máa tó dé. inú mi wá dùn wáyọ̀, inú mi wá dùn wáyọ̀ kó lólùfẹ́ mi dé. téèyàn bá kẹsẹ̀ inú mi kò lè kọsẹ̀ rárá o. téèyàn bá kẹsẹ̀ inú mi kò lè kọsẹ̀ rárá. Káfáyàtù jọ dákun má ṣe kéré wá, bó ṣe dàgbà tó sówárí nífẹ̀ẹ́ ni. má ṣe wá fàwàdà ṣe yẹ̀yẹ́ mọ́ ọ̀rẹ́ wa. orí àdéhùn lèmi kì í fáyà sí wa, orí àdéhùn lèmi kì í fáyà sí wa. wípé ikú nìkan ló lè bọ́ sọ lọ́rùn ewúrẹ́. àtẹ̀yí tí mo ṣe ìyẹn fún wa nígbà yẹn nínú ọjà nínú ọjọ́ wo ni fi yẹn sílẹ̀. ó sọ fún mi nígbà tá ń ṣe junior wa ẹ̀ ó ní bá wa wọlé mọ́ mo wá retí. ọ̀sẹ̀ kan fi di méjì ó fi di mẹ́ta, mo wá ní délé ibi tó ní ẹ̀ ń gbé. wọ́n lẹ ti kúrò pátápátá nílùú o, mi ò lóbìnrin kankan tí mo fi parí. ọ̀rọ̀ rẹ ló ń bẹ lọ́kàn mi tí mo ń jẹ́ lẹ́nu. ìgbà tí mo dé situation mo rí kẹ́ẹ̀kan, a bẹ̀rẹ̀ sí ní sọ̀rẹ́ lọ́rẹ́ wá bá wọ̀. kò pẹ́ kò jìnnà rárá ló lóyún fún mi. mo níyàwó ilé mi tó bímọ fún mi. Káfáyàtù jọ fọ̀rọ̀ ìfẹ́ sílẹ̀ o. Káfáyàtù kò lè bọ́ sí kìmí ẹ fẹ́ra wa. Tàǹbà ti fọ́ omi inú ẹ̀ mà ti dànù. Tàǹbà ti fọ́ omi inú ẹ̀ mà ti dànù. Aládìsá kọjú mi sọ̀rọ̀ alẹ́. 40,000 naira tí mo kó wá fún ẹ tó fi ṣe wá ẹ̀. tá a ṣe nígbà yẹn ló bá sábàbí tó fi kúrò nílùú yẹn. ẹ̀gbọ́n mọ́ mi wá tá ń gbé níbẹ̀ nígbà yẹn. owó ẹ̀ ni mo kó tí mo kó wá fún ẹ. èmi ò má yìí padà kejì kájọ fọmọ lù bá pọ̀ ìyẹn nílé ẹ̀. mi ò bá ya mi ṣàdéhùn wípé máa fàyà lé. Káfáyàtù jọ jẹ́ kájọ jẹ́ ọ̀rẹ́ mi. ọ̀rọ̀ bísínẹ́sì ni ó jẹ́ mú sọ nísẹ̀yìí. 20 million naira kì í sọmọdé owó. má ṣe bínú kì í fáyà mo máa kó dùn ẹ́. ètò Ọlọ́run láàyè yàtọ̀ sí tènìyàn. kò ní lè ṣeéṣe kò ní lè ṣeéṣe kí wọ́n bà mí nínú jẹ́ kí wọ́n dùn ẹ́ nínú. kò ní lè ṣeéṣe ambassador company làbẹ́ bí ẹ ṣe. ambassador company làbẹ́ bí ẹ ṣe. wòye àwọn sáà tẹ̀díjọ díje nígbà yẹn. mo kàn ṣe bí ẹni tí kò mọ̀ níyì. pásítọ̀tù rẹ tí mo rí lára síbi yẹn ni mo fi dọ́pọ̀ mi ọ̀bá nínú ẹ̀. ká lè jọ jàǹfààní bí lọ́kọ̀ọ́láyà. ipò tí mo fi fún ẹ̀ máa gbà lọ́wọ́ ẹ̀. Káfáyàtù dákun má ṣe báyẹn o. kò sí rotàn lọ́run rotànà bí lára mi. mo ti ṣàdéhùn mi ò ní báwọn fẹ́ méjì. kò sí rotàn lọ́run rotànà bí lára mi. ó ti dóríta mẹ́ta kò yé mi mọ́ o. ó ti dóríta mẹ́ta kò yé mi mọ́. ìyàwó ilé mi tó sunsun jìnnà kọ́. ó ti dóríta mẹ́ta kò yé mi mọ́. kí gbogbo ìyà èyí tó jẹ́ lórí mi. ó ti dóríta mẹ́ta kò yé mi mọ́. nítorí tèmi ni wọ́n fi lé jáde. ó ti dóríta mẹ́ta kò yé mi mọ́. ṣíyàwó tuntun lè san tí mo fẹ́ san fún. ó ti dóríta mẹ́ta kò yé mi mọ́. orogún adé kò ní ní fọkànbalẹ̀. ó ti dóríta mẹ́ta kò yé mi mọ́. Káfáyàtù yìí òun kọ́ gbìyànjú fún mi. ó ti dóríta mẹ́ta kò yé
lóríta mẹ́ta kò lè mí mọ́. Ogun ayé ẹ dápẹ́ làmí lọ́yẹ̀. Ó ti lóríta mẹ́ta